gbogbo yín sọ pé Fẹ́mi ṣé ń gbọ́ mi gbogbo yín sọ fún mi pé girl yẹn record Iyan Aladuke mo wá ń béèrè lọ́wọ́ yín tó bá jẹ́ pé girl yẹn ṣé me pé wọ́n ti Iyan Aladuke ń sọ̀rọ̀ ẹ má gbàgbé ó dẹ̀ ń sọ fún Iyan Aladuke pé ẹ lè ṣe yẹn o ẹ má bayé jẹ́ ni o ẹ gbọ́dọ̀ ṣe o ẹ tí ẹ gbọ́dọ̀ ṣe ni girl yìí wò ṣé me pé òun ló close mọ́ Iyan Aladuke ó dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe ó dẹ̀ mọ̀ nǹkan tó ti jọ ṣe ṣé láwọn méjèèjì kí Fẹ́mi lọ mú wọn dáadáa àwọn méjèèjì ti jọ ṣe nǹkan kan tó jẹ́ àṣírí lórí ọ̀rọ̀ Fẹ́mi tó bá wá jẹ́ mi ní Fẹ́mi ni àti dé tó wọ́n o ṣáàrí dé tó yẹn náà ó jẹ́ kí Fẹ́mi kọ̀ tí ẹ̀ hàn fún ni ẹ gbọ́ mi ṣá ṣàmọ̀ pé gẹ́ òde tó yẹn ó nítorí Iyan Aladuke ó bìtúrẹ́ òun lòun ṣe gbogbo nǹkan tóun ṣe abẹ́ ẹ̀gbọ́n mi lọ́nà wo ló fi bìtúrẹ́ ara wọn ṣọ́njọ́ múra wọn lọ sílé olóògùn ni ṣọ́njọ́ dé Fẹ́mi àti bàbá Bello mọ́ bì kan ni Fẹ́mi tó bá ń wò mí lọ́sàn yìí sórí dé tó yẹn náà cut her off she's of no good to you they are both an accomplice àyàfi tó bá jẹ́ pé wọ́n lò wọn níṣẹ́ yẹn ẹ gbọ́ mi ṣá gbogbo yín sọ pé girl yẹn record èmi ń sọ fún yín sì pé ìgbà tí Iyan Aladuke tó ti ń di pé bàbá Bello máa ní stroke bàbá Bello máa kú máa lọ wá wọn tó máa bá mi mú Instagram Fẹ́mi wálẹ̀ ibi tí Fẹ́mi ti ń jẹun Iyan Aladuke irú ìbínú wo ló bá máa bí Iyan Aladuke bí ń dẹ̀ ṣe gbọ́ wọ́n ní Fẹ́mi ló ń sanwó ibi tó ti ń ṣe rẹ́sítọ́ráǹtì yẹn tó bá wá gba ìjẹ lẹ́nu ẹ̀ tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ báwo ló ṣe fẹ́ tọ́jú ìwà àtọmọ ọkọ tó ti fẹ́ for 10 years Fẹ́mi is a polygamist Fẹ́mi is a polygamist ó lè wọnú ilé wọn kó sọ pé èmi nìkan ló máa fẹ́ àbó ń jowú ó tún wá lọ fẹ́ ọmọ ní tíátà ó ti mọyì àwọn tó ti jẹ́ àwọn tó ń dógan nílùú tíátà yẹn ó gba gbogbo ẹnu mi ni ṣé rò bínú wọn gan máa dùn pé wọn gan ló wá fẹ́fẹ́ mi ni ó tún wá ṣetán ó wá mọ́ mo ní tíátà lọ́rẹ̀ẹ́ ó wá sọ síkírìtì ẹ fún you are a stupid girl you are very stupid. Kò wá available mo ti block ẹni yẹn ẹ lọ wẹ́lò mi tí mo block ẹ send ẹ sí mi abẹ́ ẹ̀gbọ́n mi ṣá ẹ̀yin tẹ́ sọ pé kò mí nẹ̀ ṣèbí èyí tó sọ la gbọ́ síta I will not cover any nonsense I don't care you all should know me by now I will not cover nonsense women supporting nonsense I'm not a party to it. Hey, BJ, it can happen to anybody. It cannot happen to me. I keep on saying it. Ìwọ obìnrin tó wà ní ọkọ tó ń wò mí lẹ́ni. Let your husband be your best friend. There is no best friend anywhere. Any best tí tẹ́ bá rí wọ́n cross fucking ni, wọ́n dóko ni. Mélòó wọ́n London ń bẹ̀ yẹn. Àwọn best tí mo lè máa dá ọkọ wọn sísìn. Wọ́n jọ lọ Nàìjíríà, wọ́n lọ kọ́ńbí o, wọ́n lọ ń dóko ni. Ọ̀rọ̀ okó ló tún wọn ká tó bá tẹ́ bá dánú bí mi jù lálẹ́ máa dárúkọ with evidence. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá tẹ́ bá anybody tó yìí ṣe bestie okó ló pa wọ́n pọ̀ tí mo mọ̀ dáadáa ní London wa bestie ni wọ́n báyìí ni wọ́n jọ ń lọ Naija wọ́n jọ ń lọ Mẹ́kà okó ọkùnrin lọ ń bá àlè lọ ń bá. Ìwọ ìyàwó lé your husband should be your best friend. Tó bá jẹ́ rí pé lórí burúkú lọ́kọ tó fẹ́ bánú sọ kó má béèyàn sọ. Anyhow tó bá fẹ́ ṣe deal pẹ̀lú ẹ̀. Èwo tún ni ó máa pa gbogbo ìdílé wọn run. Ṣó jẹ̀bi ló ṣe gbà ìyàwó ni. Ẹ wá ló lọ ń bẹ̀bẹ̀ kiri. Rúkà. Ṣé tí Fẹ́mi Adébáyọ̀ bá jẹ́ àbúrò ẹ̀. Ṣé
Ìyẹn Aládùkẹ́, you don't have good advisors. Ẹ jẹ́ ká assume pé ìyẹn Aládùkẹ́ Fẹ́mi àtàwọn bàbá Adébáyọ̀ ó wá gba ìyẹn Aládùkẹ́ padà. Báwo ló ṣe fẹ́ ṣe nínú ilé yẹn? Fẹ́mi ò lè trust ẹ mọ́. Fẹ́mi máa fojú ológun wẹ́. Àwọn bàbá ọkọ ẹ̀gbọ́n ò lè trust ẹ mọ́. Ó dẹ̀ wá ń bẹ̀bẹ̀ kiri, ó ló fẹ́ padà sílé. Ṣó wí pé ìyẹn Aládùkẹ́ ibi tó ti stupid nìyẹn. Inú ilé yẹn mi tún padà síbẹ̀ mọ́. Tó bá wá parí ìjà gan, máa ní jẹ́ kí n wà lókèrè. Because wọn lè trust ẹ mọ́. Have we not seen something? Ẹ wá ń ṣe bàbá Bello, Àlọ́bẹ̀ Fáṣọlá, Àlọ́bẹ̀ ẹ máa parọ́, ẹ jẹ́ kó máa parọ́ lórí burúkú fún yín. Ṣé ẹ tó parọ́ pé òun fẹ́ drag Fúnkẹ́, òun wọnú ìbọn sí Fúnkẹ́? Ipe ṣe Fúnkẹ́ ṣó ń dún ọkọ ẹ. You can imagine the effrontery. Ó dẹ̀ sọ pé ó lọ parọ́ mọ́ Fúnkẹ́ ni, ìyẹn Aládùkẹ́. Ṣó tún tì yẹn náà sí lẹ́nu ni. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Okay, òun bú Fẹ́mi, ó fẹ́ báyé Fẹ́mi jẹ́. Kí ni Fúnkẹ́ tún ṣe fún? Tó bá yẹ kó ti succeed nínú ti Fúnkẹ́ yẹn náà ńkọ́, ọmọ lọ́mọ. Wọ́n tún wá sọ pé ó ń do Fẹ́mi o. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Báwo lẹ ṣe ń sùn lálẹ́? Mo mọ̀ pé love Fẹ́mi. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ọdún méjì lòun àti Fẹ́mi ti jà ní gbogbo 2 years ago lèmi ti gbọ́ gbogbo story iṣẹ́. Àbí kò yé yín? Fẹ́mi dẹ̀ kúrò nulé. Ó yìí fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Fẹ́mi ti kúrò nulé láti 2 years ago. Àbẹ́ gbọ́ mi? Fẹ́mi dẹ̀ fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ fún ẹ. Ipe kò máa tajà ń bẹ̀. Just because ó fẹ́ yẹ kó máa jẹun. Kọ́mọ ẹ náà dẹ̀ máa jẹun. Ẹ máa gbọ́ o. Nǹkan tí mo gbọ́ tán sọ lórí social media ni mo follow. Ọkùnrin tó fi ṣọ́ọ̀bù sílẹ̀ fún ẹ láti joy. Ó make profit ń bẹ̀ now. Why can't you pay the rent of the shop or the loan tán fi gba ṣọ́ọ̀bù yẹn? Why tó ṣe máa san díẹ̀díẹ̀? Ó wá fi gbogbo bùkátà yẹn sílẹ̀. Ó filẹ̀ fún Fẹ́mi. No, make it make sense. Pẹ̀lú gbogbo voice note tá gbọ́ yìí, ẹ sọ fún mi, ṣé ọkùnrin yẹn sì máa sanwó ṣọ́ọ̀bù yẹn? Ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí pẹ̀lú gbogbo voice note tá gbọ́ yìí. Tí o bá jẹ́ ọkùnrin àbí tọkùnrin yẹn jẹ́ bọ̀dá ẹ, ṣé wàá sì sọ pé kó lọ máa sanwó owó ṣọ́ọ̀bù? Ẹ sọ fún mi náà. Ẹ wá ní Fẹ́mi, no, ṣé ẹ fẹ́ yẹ kí Fẹ́mi fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ fún ni? Ẹ má gbàgbé pé ìyẹn Aládùkẹ́ ní kọ́kọ́ ló bímọ fún Fẹ́mi. Fẹ́mi ní àwọn ọmọ mẹ́rin míì tíyàwó ẹ̀ bí fún. Fẹ́mi is a polygamist. So kò lè dá fi odindi ilé yẹn sílẹ̀ fún ìyá Aládùkẹ́ because àwọn ọmọ pọ̀ lọ́wọ́ Fẹ́mi. Abẹ́ gbọ́ mi ni. Ó dẹ̀ ti ń sọ pé kó lọ wá ṣọ́ọ̀bù. Ó ti ní kó lọ wá ṣọ́ọ̀bù, òun á sanwó ẹ̀ kó lọ máa tajà ńbẹ̀. Ẹ sọ pé ìyá Aládùkẹ́ sọ pé òun ò fẹ́ lùsì bẹ̀ yẹn, òun tún máa ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ní ìwọ tó fẹ́ pa ọkọ. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Mo ń bèrè lọ́wọ́ yín ni. Oúnjẹ ló ń tà jù ní Nàìjíríà. Oúnjẹ. Kò sí bó ṣe lè sọ pé òun ò ní profit. Ìwọ tí ẹ máa san yẹn díẹ̀díẹ̀. Bíyá tí Fẹ́mi bá rí pò tí ẹ ń ṣe ìyàwó pé àgẹ́ yìí dẹ̀ ti change o. You don't come on social media to force anybody to beg for you. Ìyẹn Aládùkẹ́. Ìwọ ló máa wùwà tán máa fi sọ pé wọ́n parọ́ mọ́mọ́ ẹni. Kò ṣe nǹkan tán ló ṣe yẹn. Ẹ gbọ́ mi ṣá. Ìwọ ló máa wùwà yẹn. Wọ́n ní Fẹ́mi ralẹ̀ fún ẹ ní Èbúté Mẹ́ta. Ọ̀nà òtún talẹ̀ yẹn ìyẹn Aládùkẹ́. Ìyẹn Aládùkẹ́ èmi á sọ tọrọ fún ẹ. Èmi ò wojú ṣe o. But I will tell you the truth. Not because of Ìyẹn Aládùkẹ́, because I love you. I'm saying it because of many of àwọn tó ń wò wá tó wà nílé ọkọ fèyí kọ́gbọ́n ni. Ìrírí ayé kan ti ní títí kó ti nípa ọgbọ́n ló máa ń kọ́ ni. Ìtókè lèmi ṣe máa sọ. Tí mo ní miss words mi. Ìyẹn Aládùkẹ́, ṣé òun fowó ṣoògùn ni? Ṣé òun ṣoògùn tòótọ́ ni? Ìyẹn Aládùkẹ́,
O ti lọ bá àwọn blogger tó bẹ́ẹ̀ jàjà ẹ. You have to come out now. Tó bá mọ̀ pé wọ́n lọ́mọ ìpamọ́ ẹ, ìwọ bọ́tà tí ìbá bẹ́ẹ̀ drag ọmọ yẹn, pè mí ní bastard. You don't have to come to my platform. You can go to your blogger's platform. Ìwọ lọ sọ, àwa máa mú bẹ̀, àwa bẹ́ẹ̀ jàjà yẹn. Ìyá Ládùkẹ́, gbogbo update tó ń ṣe alhamdulillah yẹn kò lè make sense. Because ìgbà tó sọ pé kò má sọ̀rọ̀ ẹ síta. Oh, she alhamdulillah. On jump from pillar to pole. On jẹ́ kí Rúkà tiẹ̀. Ṣé Rúkà tó jẹ́ pọ́kọ ọ̀rẹ́ ló fẹ́? Ṣé àwọn yẹn lè wish ẹ well? Ẹ wá jump. Ṣé bá pé wá bá mi mo ní? Let's go. Tó bá ti lè wá fẹ́nu ara ẹ, exonerate ara ẹ. Ó fi pa àwọn blogger máa help ẹ láti bá ti fẹ́ mi jẹ́, láti má jẹ́ kí girl yẹn náà sọ tiẹ̀. Kò possible now. Ẹ lè máa gúnyàn lábẹ́rẹ́ kẹ́ máa sọ fún bó ṣe máa ké náà. Ìyá Ládùkẹ́, mo ń put ẹ sensing tó bá mọ̀ pé gẹ́ yìí parọ́ mọ́ ẹ. Àbí kò yẹ. Lọ sí page àwọn blogger tó fi pé o believe inú wọn. Ìwọ lọ ṣàlàyé ara ẹ. Èmi gan máa bẹ́ sórí bá ṣe analyze lè máa bẹ́ analyze. Tó bá mọ̀ pé parọ́ mọ́ ẹ. Má jẹ́ káwa èèyàn jà fún ẹ because àsínbẹ̀. Ìwọ Dayton àti Ọlọ́run nìkan lẹ wà ńbẹ̀. Tó bá mọ̀ pé parọ́ mọ́ ẹ, ìwọ challenge má fi alhamdulillah. Èmi ò fẹ́ gbọ́ èmi náà ìgbà tó lọ bá blogger tí Kudi tí gbogbo wọn tó ń drag fẹ́ mi ó alhamdulillah yo. Ẹ̀yin èèyàn wa ẹ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí arábìnrin tó wà nínú fídíò yìí tí gbogbo wa mọ̀ sí Bukky Jesse tí ó sọ nípa òṣèrékùnrin Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ tó fi dórí Adétóhùn yìí tí wọ́n ní wọ́n jọ dalẹ̀ ara wọn. Kí ni ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ ẹ̀yin èèyàn wa? Wọ́n wá gbé voice note síta tán, ó wá ń ṣe alhamdulillah. Mi ìfẹ́ yẹn, ẹ má máa fi gbogbo alhamdulillah, ẹ má máa fi kó wa lómi ọbẹ̀ jẹ́.